Baba wa ati Olorun wa a fi ibukun fun oruko yin ni oruko Jesu. Oluwa bi a tin lo sinu oro yin lenkan si loni, eran oro yin jade pelu agbara. Eje ki o gba iru omo Adamu la sinu ijoba yin ni oruko Jesu ni mo gbadura. Amen. Eke haleluya. A shin soro lori rinrin ninu ife pelu awon omo re gege bi obi. Loni a o bere lati inu iwe titu ori keji ese ikerin iwe titu ori keji ese ikerin o ka bayi pe ki won ki o le to awon odomobirin lati feran awon oko won lati feran awon omo won ibi ti akayi o nfi ojuse ti olorun fun iya omo kokan lori awon odomobirin re o nso wipe ase ni lati odo olorun fun gbogbo iya lati to awon odomobirin won ki won ki o feran awon oko won ki won ki o feran awon omo won bakan na ki won je eni onirele ati alaire koja e je ki asun kika yen meyin die si ese keta o wi pe be gege ni ki awon agba obirin je eni owo ni iwa ki won ma je asoro eni lehin tabi omuti bi ko se olukoni ni ohun rere se akiyesi oro ti o wi pe olukoni ni ohun rere olorun pa lase nihiyi fun gbogbo iya lati je olukoni ninu ile o kereju si awon odomobirin won lati ko won ni iwa rere iwa ti yo gbe biro iwa ti o dara ti o fi ife han fun oko ati fun awon omo won oluwa pa lase fun gbogbo iya lati ko awon omo won ni ilana olorun ni ilana ona toro ti o yori si iye lati ko won ki won ma se rin ni ona gboro ti o yori si orun apadi ke haleluya se iranti wipe mo ti so fun wa tele wipe ona kan lati rin ninu ife pelu gbogbo eniyan ni wipe ki a ri daju pe a nse si won gege bi ilana ati ase ti nbe ninu iwe mimo yala eni na je oko si o tabi aya tabi omo tabi obi tabi ore tabi aladugbo tabi alejo tabi eni ti o ko ti le riri tabi elomiran ni ona miran bibeli ni ilana ati eko lori bi o ti ye ki a huwa si olukuluku eniyan ninu olukuluku orisirisi ibasepo ti a le ni tabi ti o le wa laarin awa ati awon lai foju fo ikankan da rararara ko le si ipo kankan ti o wa so wi pe bibeli ko soro lori bi o ti ye ki o huwa ko si rara ki kuna lati ko awon omo re ni ilana olorun fi han wi pe o ko feran won gege bi olorun ti se apejuwe ife n ko soro nipa itumo ti iwo fun ife ṣugbọn mo n so nipa itumo ti olorun fun rara re fun oro ti a n pe ni ife ni tire ife le ma ju ki o ra biscuit fun awon omo re ki o si ma nawo fun yala yala ṣugbọn ni ti olorun o ju be lo o dara ki ara nkan fun awon omo ṣugbọn bi a ba se ni ona ti ko tona yo sise odi alaye alaye oun ni yo yin o bi mo tin se loni yi baba yo fi otito re han fun awon omo ke haleluya ibi ti akayi so ni kedere ojuse baba gbogbo baba omo lati ko awon omo won ni ilana olorun baba omo ti o ba si ko lati ko awon omo re o ti dese si olorun ko ni ife awon omo na gege bi ilana olorun ti fi ko wa iwo ti o je baba lori awon omo nje o n fi otito olorun han fun won nje o n so di mimo je ki o ye o pe ikuna ni eyi je fun o ti o ko ba se be ati wi pe ti o ko ba ma fi otito olorun han ti o ko lati so di mimo fun awon omo re o ko feran won gege bi oro olorun ti fi han e je ki a koja lo si iwe orin dafidi ori keji din ni 80 a o ka ese kini titi de ikeje orin dafidi ori keji din ni 80 ese kini titi lo de ikeje o ka bayi pe fi eti sile eyin eniyan mi si ofin mi de eti yin sile si oro enu mi emi o ya enu mi ni owe
emi o so oro atijo ti o sokunkun jade ti awa ti gbo ti a si ti mo ti awon baba wa si ti so fun wa sori beyen awon baba wa si ti so fun wa ti awon baba won ko ba so fun won bawo ni won o se mo eyi nko awa na wi pe gege bi obi gege bi baba ati iya a gbodo so otito oro olorun fun awon omo wa ti o ba ko lati se be eleyi je ikuna nla fun o ni waju olorun yo si je akosile buburu fun o ni orun pe o ko feran awon omo re ati wipe ife ti o ni fun awon omo re je ife otu ki se ife ti o wa ni ibamu pelu ilana olorun ese ikerin awa ki yo pa won mo kuro lodo awon omo won ni fifi iyin oluwa ati pare ati ise iyanu ti o ti se han fun iran timbo eleyi nko wa wipe a o ko awon omo wa ati awon omo omo pelu ohun to nso niyan o ni awa ki yo pa won mo kuro lodo awon omo won iyen ni pe won ti pinu ki se lati ko awon omo won ni ilana olorun nikan sugbon awon omo omo bakana won o ko won ni ilana olorun ke hallelujah ese ikarun nitori ti o gbe eri kale ni jacob o si so ofin kan ni israeli ti o ti pa ni ase fun awon baba wa pe ki won ki o le so won di mimo fun awon omo won se atiri beyen olorun pa lase fun gbogbo obi lati so oro olorun di mimo fun awon omo ti olorun fi fun won ke hallelujah ni torina iwo obi nse ni ki o se gere ki o sa gbogbo ipa re lati pa ase olorun yi mo ese ikefa ki awon iran ti nbo ki o le mo ani awon omo ti a obi ti yo si dide ti yo si so fun awon omo won ese ikeje ki won ki o le ma gbe ireti won le olorun ki won ki o ma si se gbagbe ise olorun sugbon ki won ki o pa ofin re mo ke hallelujah ife olorun ni lati ma so oro olorun di mimo lati iran de iran olorun pa lase ki gbogbo obi ki o fowo so wopo pelu ohun ninu ise yi ke hallelujah olorun fe ki eko oro ati ilana ohun ki o ma lo latowo iran kan si owo iran keji ti o tele ati bebe lo lati iran diran lai duro rara adura mi fun gbogbo obi tin gbo mi loni ni wipe o ni kuna ninu ase nla olorun yi ke hallelujah eje ki a lo si iwe exodus ori kewa ese kini ati ikeji oluwa si so fun mose pe wole to farao lo nitori ti mo mu aya re le ati aya awon iranse re ki emi ki o le fi ise ami mi won yi han ni waju re ati ki iwo ki o le wi ni eti omo re ati ti omo omo re ohun ti mo se ni Egypt ati ise ami mi ti mo se ninu won ki eyin ki o le mo pe emi ni oluwa ke hallelujah o han kedere ni yi pe olorun pa lase ki gbogbo obi ki o fi awon ise iyanu ohun awon ise agbara olorun awon ilana olorun ki o fi won ko awon omo won ati omo omo won pelu ke hallelujah ore eleyi je ase nla lati owo olorun wa ma se fi owo yepere mu olorun fe ki a ko awon omo wa ati awon omo omo wa pelu ni awon ise iyanu olorun awon ise agbara olorun ti tobi olorun bi olorun se je olorun atobiju ati pe o fe ki a ko won ni ilana iwa mimo bi olorun ti fe ki a ma gbe igbesi aye wa lai dese si olorun lai se buburu si awon omo ni keji wa eke hallelujah eje ki a lo si iwe timotiu kini ori keta aoka ese ikerin ati ikejila eni ti o kawo ile ara re girigiri ti o mu awon omo re teriba pelu iwa agba gbogbo ese ikejila ki awon diakoni je oko obirin kan ki won ki o kawo awon omo won
ati ile ara won dara dara ari nihi yi pe olorun pa lase ki olukuluku oko lori iyawo baba lori awon omo ki o kawo ile re girigiri ki o je alakoso ile re ki o kawo awon omo re dara dara ati gbogbo ile ki se awon omo nikan okunrin ni olori ile ase olorun ni ki okunrin ki o fi eko ati ilana olorun ko awon omo re ati aya re pelu ke haleluya eje ki a lo si iwe efesu ori kefa ese ikerin o wi pe ati eyin baba e ma se mu awon omo yin binu sugbon e ma to won ninu eko ati ikilo oluwa ase miran tun ni eyi ti olorun pa wi pe obi ko gbodo mu omo binu kini eyi nso o nso wi pe baba tabi iya ko gbodo na omo ni anaju ko gbodo se aseju lori ibawi tabi awon ilana ti agbe kale fun awon omo looto ni oluwa so wi pe ki baba ki o ba omo wi ki a je won ni ya ni won ba ti won ba nilo ije ni ya sugbon baba tabi iya ko gbodo di anini lara lori awon omo re anini lara je elese niwaju olorun obi ko gbodo di anini lara lori awon omo re obi ti o ba se yi ko rin ninu ife mo o fun rara re si ti di elese niwaju olorun eke haleluya ni gbogbo igba ti o ba ru ofin olorun nse ni o ti kuna lati rin ninu ife pelu enikan tabi omiran fun apere eni ti o ba jale o ti kuna lati rin ninu ife si eni ti o ja lole eni ti o se agbere o ti kuna lati rin ninu ife pelu oko obirin ti o ba se agbere tabi aya okunrin ti o ba se agbere eni ti o ni oju kokoro ti o ko nkan to je teyan merin to so di tire nikan o ti kuna lati rin ninu ife pelu awon ti o ye ki o se alabapin awon nkan yen ipinu lati rin ninu ife yo la ona ti o rorun fun o lati rin ninu iwa mimo ti o ba se ipinu ti o lagbara a o danu duro nihin fun ti oni baba gbogbo oro ti e ti ran jade e bomirin ninu okan gbogbo olugbo e je ki o ko won lati rin ninu ife olorun e je ki o gba okan won la sinu ijoba yin ni oruko jesu ni mo gbadura ami ati ami amu oro ye yi ton iwa lati enu iranse olorun oluwabamise akinduro ti ijo alayo isegun ti jesu christi ni number 66 a popo na maruse ti eko si abekuta abekoko ifo ipinle ogun orilede nigeria fun iranlowo si ninu igbesi aye kristeni ranse si wa ni 0055016597 0055016597 nipasẹ sms tabi whatsapp tabi ki o fi email ranse si oluwabamiseakinduro@gmail.com oluwabamiseakinduro@gmail.com bakan na o le pe awon number wonyi 0038424075 0038424075 0036954678 0036954678 a o fi iwasu yi ranse si olofe nipas whatsapp tabi email ti o ba beere fun ma darapo mo wa fun oro yi ni ojo ose kan na ni akoko kan na ni gbogbo ose agogo mesan ni a nbere isin owurọ sunday afi ti fe pe o lati darapo mo wa jesu christi ni oluwa ami ati ami